kure, bali bali lojo kule, olore mi papa, ala lumi, salo le papi o kure, bali bali lojo kule. Kale gbogbo eyin olugbo mi kaakiri agbaye akudede asiko yi akose ati aro bo be ni gbogbo yin temi te ti wa lori la patapata e sege mo ti rowo yin be ore oluwa praise gbogbo yin te ti wa nbe yk yekini osieni morufu e sege meshi wa lori la pelu mi ati bere eto yin eto wa eto iroyin ayo pelu shole keni ben ba se ma nse ni gbogbo ojo monday ati ojo thursday ben ini ojo thursday ojo kokanla osu keta ninu odun 2021 adupe fun olorun fun oro fe tari gba lati ri ojo ti eni gbogbo en te ti wa lori la patapata e ma ba wa share program yen be ni you are doing well my brother you are doing well I've seen your hand e ma ba wa share program yen gbogbo en te ti wa lori la patapata mo ti rowo e shake machine dara ko mo ni gbogbo igba ni ore ofe olohun anu olohun duro titi lai lai be ni ko yi ko pada be ni gbogbo en te tin temi patapata eyin ololufe mi apostle newton salas you are welcome on board be ni e ka ro eh newton not e ka ro this e ka le over in the evening it's e ka le gbogbo en temi patapata e segun ore toro yin ole pelu shele keni mo so fun ojo mon ejo mon ba sese koja ni eni tu lojo thursday be ni ojo kokanla osu keta be ni aya fa jesus tell alegbere anti mi atata e ka bo sori eto e ma ba wa share program egbe ne ti wa ri la pelu wa ta lo rogojo edidi so jira re teni kan o le ri tu ta ko mo ta o le wa die ta lo pa se teni kani be ni unlimited praise le ngbo ye lati enu aduke good be ni lati enu aduke good unlimited praise le ngbo ye lati enu aduke good gbogbo eyin ololufe patapata eyin ololufe shole keni be ni eyin ololufe oluwaleye kende olusola ti egbo e mo si shole keni e se gan be se n follow ni gbogbo gba oju te fi won wa oni fo be ni ti te fi gbo oni di ni agbara olohun eto na ti bere ni pere oni ye oluwa tobi loba yusuf eyan temi atata e ka bo sori eto e ma ba share program yen to pada amukolu koye amukolu
ba monu abo to da laka yojo ise ato olorun ba lo nje be kini wa yaju lo lo nje be oba awon oba oluwa awon oluwa gbongbo dide jese olonje e je ka jo yin olorun ka jo fi ogo fun olorun ba ka to bere to ka koko lo yin olorun ba ka lo dupe lowo olorun ba fun orofe to fun lati kini lati ri ojo ti ni ta lo le so ibere lati opin wa to so opin lati ibere ta lo le so ibere lati opin wa to so opin lati ibere mori mori mi o futu futu afi wa ẹni ko se n to le bo lohun ba pin ogo re ko se n to le ba pin ogo ra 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 eni ko le gba ogo oba ko le gba ogo olohun olohun ba nikan lo le gba ogo e je ka jo juba e je wa jo yin gbugbo en te wa lori la patapata e je ka comment oruko te mo olohun si oruko te le pe oruko to ti e to ni odo ti yin be je ka jo juba e ka jo fini fo olohun ba ore eto ro nya o le wa pelu sole keni be ni ironya o le to eto ni ironya ayo so ninu comment mo fi sori ila mo n so pe anu lori gba ki se mi mo se re ki se agbara ki se ogbon ki se awe ki den se pe ona wo lo ninu re ju sugba anu la ri gba awon to ku lana ton ku leni awon ton ku ni je ta won se kini won se olohun o anu la ri gba je ka jo dupe lowo ba to se kini to fun wa ni anu to fun wa ni ore ofe to fun wa ni oju ire ta fi kini ta fi mi ta fi nlo ta fi nbo ta fi rin ta fi yan ni ojo olohun e je ka jo yin olohun ba awon eyan temi kini won ni aja gbolohun to bi e ti ka gbọlọn te en te wa lori la patapata kini e ti ka gbe olohun ba tobi lori eto ni asale a ni gbara ni akoko ra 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 laipe la jina ma le kini ma lo polo oja fun ta ba polo oja fun ta ma koja lo si abala oro isi ti ta fi ma kini ta ma fi oro gbara ni yanju ta fi ma kini ma sire wa ni eti bẹẹni kí a tó da ayé kí a tó da ọrùn ọlọrun bá ti wà táyọgùn ò bá sí mọ tí ọrùn ò bá sí ọlọrun ògùn náà sì máa wà ní ogo ní forúkọ olóòlùkẹ ọrùn gbogbo ẹni tèmi pátápátá ayé ti wà lórí ìlà apostle newton tyler you are doing well my brother you are what you are doing well thank you so much that is manager director of diamond jet forest business center yes you are welcome on board thanks so much for your support and encouragement all the time. Ìgbà tí kò sí orísun omi, kí a tó so àwọn sọ́mọ̀ sókè, kí a tó fi ariwo pípa fún òkun, ká lágbára agbára. Gbogbo ẹni tẹ́tí wà lórí ìlà pátápátá ẹ ṣe gan. Mo sọ fún yín pé kí nípa ni pẹ́ polówó ọjà fún yín sí. Gbogbo ẹni tẹ́tí fẹ́ polówó ọjà yín. Tẹ́fẹ́ jẹ́ káyé mọ̀ kọ́tẹ́ ń ta káàkiri àgbáyé. Tẹ́fẹ́ kíkí ni tẹ́fẹ́ ká bá ń polówó ọjà yín. Bóyá ọjà lẹ́ ń tà ni, ẹ̀ ń kọrin ni, àbẹ́ ń ṣe program, ẹ̀ ń ṣe fíìmù ni. Ẹ jẹ́ ká ṣe kí ni ẹ wá báṣọ lè kéne entertainment ẹ bá wà dòwòpọ̀. Ká bá ń polówó ọjà yín káàkiri àgbáyé káwọn èèyàn lè mọ̀ kíkí ni kọ́ lè mọ̀ kọ́tẹ́ ìta kẹ́ lè tajà kẹ́ lè ṣòwò kẹ́ lè jèrè. Bẹ́ẹ̀ni ọ ní ọba òfin ni làkàlàkà fẹ́ni ọlọ́tẹ̀ gbolẹ̀ ọlọ́run mi ló ń jẹ bẹ́ẹ̀ kì ní ẹ̀yà júdà ló ń jẹ bẹ́ẹ̀ ká tó wọnú ètò ìlọrin pẹ̀rẹ́ lọ ká lọ dúpẹ́ lọ́wọ́ àwọn kíni àwọn aṣáájú wa ká lọ dúpẹ́ lọ́wọ́ àwọn kíni àwọn tó ń tì wá lẹ́yìn àwọn igi lẹ́yìn ọgbà wa. Bẹ́ẹ̀ni o àfiwọ́ nìkan lọ́lọ́rin ìwọ nìkan ìwọ náà ni ìwọ lánàá ìwọ lónìí ìwọ títí ayérayé ìwọ náà ni ó máa jẹ́ ìwọ ní agbára ọlọ́run. Ká lọ máa dúpẹ́ láwọn bí ẹni èèyàn bí èèyàn bẹ́ẹ̀ ni ojoojúmọ́ máa dúpẹ́ ní ọwọ́ wọn ìgbà gbogbo máa dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn náà ni Alhaji Quadri Hamzat ambassador of entertainment Mr. Weekender àdánà ṣe ọjọ́ ìbí wọn happy birthday in what in Nàríàsà happy birthday to you in Nàríàsà. Àwọn náà fi iṣẹ́ lé wa lọ́wọ́ àwọn oníkíná ká máa fohùn sáfẹ́fẹ́ àwọn náà kí ni àwọn náà ẹ ṣe báyìí Alhaji Quadri Hamzat aláṣẹ àti ọ̀dà ilé iṣẹ́ Quadri Hamzat media movement ẹ ṣe gan adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀.
gbogbo Yoruba community to wa ni ilu Ghana gbogbo Yoruba community patapata latori alase atorudari patapata be ni o tu dupe lowo baba wa Alhaji Baba Musa awon ni president Yoruba community ni ilu Ghana ben e se gan fun atileyin ni gbogbo gba Alhaji Baba Musa e se gan fun atileyin fun gbogbo eyan ti en fun wa ni gbogbo e se gan adupe lowo yin lopolopo bẹ́ẹ̀ni a ti wọnú ìtọ́rọ pẹ̀lú nìyẹ bẹ́ẹ̀ni a ti fi ọpẹ́ fáwọn tó wọ́n pé yẹ fún àti dúpẹ́ lọ́wọ́ àti dúpẹ́ láwọn kìnnìkan àwọn alátìlẹyìn wa ètò ti bẹ̀rẹ̀ ní pẹ̀lú náà nìyẹ ètò ìròyìn ayọ̀ ní agbára ọlọ́run ní agbára ọlọ́run mo ní agbára ọlọ́run ìròyìn ayọ̀ la máa gbọ́ nínú ilé gbogbo wa níbi iṣẹ́ ni nínú ilé níbi gbogbo tá a bá ń lọ pátápátá ìròyìn ayọ̀ la máa gbọ́ ní agbára ọlọ́run. Nígbà tí kálé kíni ká lọ polú ọjà fún yín ká kọjá lọ sí iléeṣẹ́ Papiti Affordables ká lọ polú ọjà fún yín ká lọ tó kíni ká lọ tiẹ̀ wo nǹkan tó ní fún ní iléeṣẹ́ Papiti Affordables ká lọ polú ọjà fún yín à ń bọ̀. Oríire ti gbé fún gbogbo èèyàn ìpínlẹ̀ Èkó àtàwọn agbègbè tó súnmọ́ wọn o. Papiti Affordable Enterprises ló ní ẹ máa bọ̀. Fúnirúurú fóònù tẹ bá fẹ́ lóríṣiríṣi. À ń ta laptop, à ń repair laptop, à ń unlock oríṣiríṣi àwọn laptop àti fóònù. Bẹ́ẹ̀ látúnṣe flashy. Ilé ìtajà Papiti Affordable Enterprises ń tà fáwọn aláràtúntà bẹ́ẹ̀ ni wọ́n tún tẹ yọ ẹyọ. Wọ́n ń ta gbogbo gadget accessories lóríṣiríṣi. Bákan náà lẹ̀lẹ̀ ọ̀dà fún irúfẹ́ fóònù àti laptop tẹ bá fẹ́ online. Lọ́wọ́ kan yóò sì kàn yín lára. Ilé ìtajà Papiti Affordable Enterprises wà ní number 5 Fabulude Street, Fabulude Bus Stop, Akute Junction, Nípínlẹ̀ Ogun. Ẹ lè kàn sí wa lórí Instagram page wa Papiti Affordables tàbí email papitiaffordables@gmail.com. Website tiwa ni www.papitiaffordablescent.com. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé pé Mr. Olúwaléyé Michael Olúwatọ́sìn tí gbogbo èèyàn mọ̀ sí Papiti sórí +234 704 300 0194 tàbí +234 809 603 8231. Fojúlówó fóònù àti láptọ̀pù tó lálòpẹ́ Papiti ni ẹ kàn sí. Bẹ́ẹ̀ ni gbogbo èèyàn tèmi pátápátá òun lè ti gbọ́ nípa iléeṣẹ́ Papiti Affordables pátápátá. Ìpínlẹ̀ òun lè ti gbọ́ yẹ gbogbo èèyàn tẹ fẹ́ ra fóònù tẹ fẹ́ ra láptọ̀pù tẹ fẹ́ ra kọ̀pútà pátápátá kọjá lọ sí iléeṣẹ́ Papiti Affordables. Ètò ṣì ń kíni ó ṣì ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ni ẹ̀gbọ́n mi àtàtà ẹ káàbọ̀ sórí ìlà Mr. Peter Àfọ̀jì àwọn èèyàn tèmi gangan nìyẹn àwọn olólùfẹ́ mi àwọn alátìlẹyìn ṣẹlẹ̀ kẹ́ni nìyẹn ẹ káàbọ̀ sí ètò gbogbo ẹ̀ tí wà lórí pátápátá ẹ máa bá wa ṣíà prógrámù yẹn bẹ́ẹ̀ni ẹ ṣíà sí platform tẹ bá wà ẹ ṣíà sí group tẹ bá wà ẹ ṣíà sórí Facebook account yín kọ́lé mọ kọ́lé kíni kọ́ lè jẹ gbádùn ìròyìn ayọ̀ tó kíni tó ń lọ lọ́wọ́ yìí. Níbàyí ká kọjá lọ sí abala ọ̀rọ̀ ìṣítí. Kí ni ọ̀rọ̀ ìṣítí ta ní fún ẹ ní àṣálẹ̀? Kí ni ọ̀rọ̀ ìṣítí ta ní fún ẹ láṣẹ? Kí ni ọ̀rọ̀ táfẹ́ fi gbára ní ìyànjú ní àṣálẹ̀? Ẹ̀gbọ́n mi àtàtà bẹ́ẹ̀ ni ẹ káàbọ̀ sí orí àwọn tí ó sàn bẹ́ẹ̀ ni ẹ. Ẹ̀gbọ́n mi tàtàtà Mr. Johnson Afolabi bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ẹ káàbọ̀ sí orí ètò ìròyìn àwọn ọ̀lẹ́pọ̀ ní Ṣọ́lé Kẹ́nì. Bẹ́ẹ̀ni Mr. Tai Taiwo greeting from Oshiole Enterprises ẹ káàbọ̀ sí ètò gbogbo ẹyin tèmi pátápátá bẹ́ẹ̀ni a ti bẹ̀rẹ̀ ètò ní pẹrẹu ẹ darapọ̀ mọ́ wa ẹ bá wa ṣíà program yẹn kó lè dé ibi tó yẹ kó dé kó lè dé ọ̀dọ̀ gbogbo àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé sọ wọn pé ètò rẹ̀ ayẹwo kí ni ètò rẹ̀ ẹ̀yìn ayọ̀ ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀
ni o anu ni mo rigba to fin pe mi ni ayanfe sole keni anu ni mo rigba mi e kini mi ogbon mi ni agbara mi mo abe gba mi mo adura gba sugbon anu ina ni mo rigba ni gbogbo igba lojojumo every seconds every minutes every hour anu ni mo rigba gbogbo en temi patapata mo anu la rigba ta fi wa laide akoko yi anu la rigba anu ni mo rigba ta fi pe mi ola yanfe bẹẹni ẹgbọn mi atata Mr. Peter Afoji bẹẹni awọn temi gangan awọn temi gangan gidi e kaabo si ori e ma ba wa share program yẹn si gbogbo awọn tẹbi kini awọn ololufẹ yin Mr. Adewale bẹẹni wa gba ọmọ agbọ ọmọ Joe Wan bẹẹni e kaabo si ori e oni mi tẹni bi mo ṣe ra awọn temi lori live e ma ba wa share program yẹn. Bẹ́ẹ̀ni o, àánú náà ni o, sure mercy lẹ́ ń gbọ́ yẹn láti ẹnu ọ̀rẹ́ Olúwa praise, ọ̀rẹ́ Olúwa praise lẹ́ ń gbọ́ yẹn, sure mercy ni ẹ̀ pé mercy yẹn gan sure, ó gbọ́ kíni, ó wà ń bẹ dáadáa, ó wà ń bẹ digbidigbi. Bẹ́ẹ̀ni o, àwọn tó kú ní àná, a sàn jù wọ́n lọ, àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, a màdúrà gbà jù wọ́n lọ, àwọn tó kíni tó yà wèrè. Àwọn tí wọ́n wà nílé ọkọ̀ láti bí ogún ọdún ọgbọ̀n ọdún tí wọ́n rọmọ bí a sàn jù wọ́n lọ a máa dúró àgbà jù wọ́n lọ ṣùgbọ́n oore ọ̀fẹ́ larígbà àánú larígbà jẹ́ kí ni kẹ́ jẹ́ ká fi ìmoore hàn sí ọlọ́run ọba ọba tó dá wa sí ọba tó kí ni jẹ́ kí a rí àánú ẹ̀gbà. Ẹ̀gbọ́n mi àtàtà àwọn tẹ bá níbi iṣẹ́ àwọn tó ti wà níbi iṣẹ́ kẹ tó débẹ̀ tán gbé ń dé iṣẹ́ lè ní tán fi ń jẹ ọ̀gá lé wọn lórí kò ń ṣe pé àwọn náà mọ̀ ọ́n ṣe kò ń ṣe pé ìwé sátífíkẹ́ẹ̀tì nìkan ló dájú ní gbogbo àgbáyé ṣùgbọ́n oore ọ̀fẹ́ ọlọ́run àti àánú ọ̀ràn tẹ rí gbà ni. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba fún àánú tá a rí gbà kókó ọ̀rọ̀ wa ní àṣẹ tá a fi gba àrùn jù ni pé àánú la rí gbà ẹ má jẹ́ ká máa torí àánú tá a rí gbà ká fi máa ṣe ìgbéraga sí àwọn kíni àwọn tó wà lẹ́yìn wa ẹ má torí pé àánú àbò ọ̀rọ̀ ọ̀fẹ́ ọlọ́run tá a rí gbà ká fi máa yangàn ká fi máa ṣe ìgbéraga ká fi máa yan àwọn kan lójú jẹ ẹ jẹ́ rántí pé ohun tó ṣẹlẹ̀ lénìí kò sẹ́ni tó mọ̀la ọ̀rọ̀fẹ́ tá a wá rí gbà lénìí kò sẹ́ni tó mọ bí tígi ni kò sẹ́ni tó ti máa wá ní ọ̀la ẹ jẹ́ ká dúpẹ́ ní ọwọ́ ọlọ́run fún gbogbo ọ̀nà tá a gbà ká dé kí ni ká dẹ̀ ṣe pẹ̀lẹ́. Ẹnìkan dá wa lọ́wọ́ lọ́wọ́ ibi tó gbà kọjá lánàá tó ń sọ pé ásídẹ́ẹ̀tì ń ṣẹlẹ̀ àwọn bíi ogún ogún kú níbẹ̀ àwọn bíi ẹgbẹ̀rún kú níbẹ̀ ṣe bíbẹ̀ làwọn gbà kọjá ní gbogbo ìgbà lójoojúmọ́ tá à ń lọ láyọ̀ tá à ń bọ̀ láyọ̀ ṣé mímọ̀ ṣe wa ni oore ọ̀fẹ́ la rí gbà àánú la rí gbà lọ́wọ́ ọlọ́run gbogbo ẹyin tẹ̀mí pátápátá ti wà lórí ìlà ẹ jẹ́ ká kọ́mẹ̀ntì bí tẹ ti ń gbọ́ wa ẹ kọ́mẹ̀ntì tẹ ti ń wò wá tẹ dẹ̀ má bá ṣe program yẹn. Bẹ́ẹ̀ni o àánú yìí náà la máa dágbé sọ fún gbogbo wa pé àánú la rí gbà kò ní ju bá lọ ní abala ọ̀rọ̀ ṣítí gbogbo àwọn tá a ti gbọ́ ọ̀rọ̀ ṣítí ẹjẹ́ ṣe kí ni ká fi sí ìwà tó ṣe ká má ṣe ju ara wa lọ ká ṣe pẹ̀lẹ́ ká ṣe gbogbo lẹ́sọ̀ létòlétò ká má sáré ju kí ni ká tún má sáré ju agbára lọ ká má sáré ju orí ọjọ́ orí wa lọ. Bẹ́ẹ̀ni àǹtí mi àtàtà olúlẹ̀yẹ ìbùkún ẹ ṣe gbọmọ ṣe ń ṣíà program yẹn wálé bàbá agbọmọjọ bẹ́ẹ̀ni adéwálé bọ́lá bọ́lá ńlẹ̀ gbogbo yẹn tèmi pátápátá ẹ káàbọ̀ sórí ètò mo ti rí mẹ̀dúlà oyèbọ̀dé adédèjì ahmed a ẹ̀yin tèmi ẹ ṣe gan orí ètò ìròyìn àlẹ́ wa pẹ̀lú sọ́lé kẹ́ni accra la fi kalẹ̀ sí ní ìlú ghana. Bẹ́ẹ̀ni o sure mercy lẹ́ ń gbọ́ láti ẹnu ọ̀rẹ́ Olúwa praise sure mercy láti ẹnu ọ̀rẹ́ Olúwa praise ẹ lọ́ máa download ẹ̀ ó ti wà lórí audio mark
o ti wa lori Play Store, o ti wa lori awon App Store kiri, e lo ma download e Ore Oluwa Praise, sure mercy len gbo lati enu Ore Oluwa Praise. Orale okole o tun ro mo ton ile iwe elo lo npa lose elo lo npa losu elogo lo ngba ni salary bi se sugbon pelu ro fe ati anu olohun o nda nkan rere se e ri ko tope lowo olohun ni ni o anu ni mo ri gba ta fun pe mi ni ayan fe engineer Peter Robert ye e kaabo gbogbo mo ri ti rowo yin gan e se gan oluleye ibukun e se gan be se ma share program e ri pa anu la ri gba ko nse gbigbon ko nse mimo nse wa ko nse ogbon ori ko nse adura awon to ma duro agbaju wa lo won wa lori oke awon to ni owo to ni ola ta fun sore funyan sibe sibe na won si tun ka ba won si kini won si ni ma ye kini tin sukun ni kokoro ni le mle won sugbon ari won ori ofe la ri gba toro ko bo ta won ri gba a fin dan kan re se an lo layo an bo layo a tun dupe le olorun o me ara eje wa ko gba bode ah ah se ko tope ni be ni o amugari o ba wa lara mu omi lasan ta mu o ba wa lara mu awon kon lo won je bread won fi tea si won tun fi eyin si sibe sibe hospital na wa disi ni le ni le ni se ko wa tope lowo olorun oba ni eyin temi je ka dupe lowo olorun oba e je ka gbe olorun oba to bi show mrs lobade o show mrs lojasi koni ju ba la ba ra oro shiti e je kini ka tu tesiwaju lori eto tan pe ni iroyin ayo gbogbo en te fe pu wa lori eto te fe ba da si eto e pu so number yi +233 555 281 462 number to jasi odo ati ma ba fi dasi eto niye eto si kini to tin tesiwaju eto ta pe ni iroyin ayo pelu Surely Kenny Show me, Apostle Nathan Salas, Ben, Manager Director of Diamond Jet Forex Business Center. You are welcome on board. Thanks for watching the program. Thanks for sharing the program. Thanks for your support and your encouragement all the time. You are doing well, my brother. Yes, support us. Beni o ire waju ire eyin ire otun ire osi ku ma se pe ki gbogbo eyin temi patapata ori eto royin ale se pelu Surely Kenny ayan fe Jesu le ngbo ye Stella elegbeleye ayan fe Jesu ta ko kole oni na ni ta lo pe mi ire ire lo ma pa ni gbogbo gba ni agba Olorun otun tutun ni osu ni odun ire lo ma je tiwa ni waju lotun yo si ire lo ma je tiwa Niba je ka koja lo si le ise Diamond Jet Forest Business Center. Diamond Jet Forest Business Center. Gbogbo en te fe trade forest, en te fe invest lori forest. Abe en te kini te fe kini te tin trade forest tele tele. Tele ni forest signal. Abe ni forest advice. E kan so ni le ise Diamond Jet Forest Business Center. Akra ni mo fe kini mo fe kale si ni Lugana.
ni so to ni wa ni around Pentecost University ni Accra ni Lugana ibe ni ile Diamond Jet Foreign Business Center wa. Ben, yo, there's no better time than now to invest. Invest now and what? And see difference and see many what? Many interest on your money. You can invest any amount from $500, maybe it's $200 that you have want to invest. Call them at Diamond Jet Foreign Business Center. At least you invest with like $200. You get 7% of your money every month. You can invest for 3 months, 6 months, even a year and above. Just call them now at Diamond Jet Foreign Business Center. You can call them through this number. Elephant, so your number is +233 23 11 88 290. Let us see. +233 23 11 88 290. That means you are calling Diamond Jet Foreign Business Center. Or let reach on the website www.diamondjetfs.com. www.diamondjetforest.com. But you might get money and share Diamond Jet Foreign Center. I might take a book what gem, I might take a for me what gem not to think. Just can invest over, can save over. A mission, the kind of 4 months I put about to open any cover money, the shade Diamond Jet. A crown, no one in Lugana, Ben in so true. No one near around Pentecost University, near a crown in Lugana. Motilia Lashia to the share Sammy Tech Nigeria Limited. Sammy the Slim, Adepuli Good, Adepuli Moba, Oko Yawotu, a cover so you too. Ben, you talon pe mi ire ayan fe Jesu le ngbo Estella elegbeleye ayan fe Jesu e lo ma download e ki re ko ma wole wa ki ayo ko ma wole wa ki bukun Olorun ko ma wonu ise wa ni agbara Olorun o ti wa lori audio mark o ti wa lori YouTube o ti wa be ka te Olorun sori YouTube won koni Stella elegbeleye e ma lo download e nibe ayan fe Jesu Stella elegbeleye talon pe mi ire lo ma pe gwa ni agbara Olorun. Like a large never called Lucia Balakina, your field, so. Belatima feel sorrow. Temaku, I will let my son contain your feelings, Tema J. Most of them pay a last share to daily share papa tea for the booth, or to quibble for a little tea. Come up to farm a little fair. I shall tell you, I will let a so contain your feelings, so no baton. Abby? No baton over with his accounting. I can either transfer in woke bum, I transfer bums in accounting. Nibaye peja paja lo sile ise Samitech Nigeria Limited. Ile ise Samitech Nigeria Limited. Wo to fe tu phone se, to fe tu laptop se. O fe ra phone ni, abi fe ra laptop ni. Concerning ile ise Samitech Nigeria Limited. Boyo ti efe mo nipa bo se nse phone abi bo se nse laptop ni e concerning ile ise Samitech Nigeria Limited. On wa ni Alagbole Akute Road opposite UBA Bank. Alagbole Akute Road ni opposite UBA Bank. Abi ke pe alasia to da ile ise Samitech Mr. Oluwaleye Taiwo Adekunle elekan so your number yi +234 81 40 38 18 39. Let us see. +234 81 40 38 18 39. Number to just the share Samitech Nigeria Limited niye. Bugbo en te wa ni Ikeja, te wa ni Alagbole, te wa ni Akute, te wa ni Isaga, te wa ni Ege, te wa ni Ogba. Tabi te wa ni Akute, e kan si won ile share Samitech Nigeria Limited. E fe ra phone ni, e fe ra laptop ni, e fe tu phone se ni, abi fe tu laptop se ni. Ile share Samitech Nigeria Limited ike ma lo. Talon pe mi o, talon pe mi sa, talon pe mi o.
ni o ire ni beni ire ni temi ti re be di ye fese hale ire lo nwa ben ire ni ti wa ni ojo gbogbo o le ti gbo lati enu ayan fe Jesu Stella elegbeleye ni o ko se da se ko se da so ko se da gbo be ni abanigbeludo ile ngbo e abanigbeludo ri lati enu Esther igbekele iwalesi abanigbeludo ri gbogbo en to ti wa lo ila patapata Samida Slim Engineer Robert eh Apostle Newton Salas e ma ba share program e gbogbo en ti wa patapata ba share program ye be ni ori eto iroyin ale si wa be ni iroyin ayo pelu sole keni Accra Africa le si ni ilu Ghana ni ba je ka koja lo si ijo Christ Apostolic Church ijo Christ Apostolic Church ori sun iye to wa ni number 7 Abule Jo Road Alagbole Akute Ogun State ni Nigeria Rolowo bade sinu aye eni alaye ma bada wa pe kore ka wa lo lu Rolowo ko kute ni alaye Oluwa iwo mi be ni Olorun lo lu lowo to ju be ni to ju egbegberun eniyan lo be ni Olorun oba na lo jikini olo nje be ka lo lu Rolowo ko to je gberun eniyan se wọ́n ní ká máa ṣàlàyé fún gbogbo prógrámù ní ìjọ CAC orísun yìí gbogbo ẹni tẹ́wà ní àrand alágbolé àkótí àjùwọ̀n tẹ́wà ní ìkẹjà tẹ́wà ní ọgbà tẹ́wà ní àkútẹ́ tẹ́wà ní láǹbẹ́ tẹ́wà ní ìṣàṣì bẹ́ẹ̀ ni ẹ darapọ̀ mọ́ níjọ Christ Apostolic Church orísun yìí tó wà ní number 7 Abule Ojo Road Alagbole Akunti Ogun State Fountain of Life Gospel Ministry. Bẹ́ẹ̀ni it can only be you Lord. Wọ́n ní ká máa ṣàlàyé gbogbo prógrámù tó máa ń ṣe ní ìjọ fún yín ní gbogbo ọjọ́ Sunday ló máa ń ṣe ìpàdé church Sunday service ní dédé aago mẹ́jọ sí aago mọ́kànlá àárọ̀. Sunday service wọ́n ní gbogbo ọjọ́ Sunday ó máa ń bẹ̀rẹ̀ ní aago mẹ́jọ àárọ̀ sí aago mọ́kànlá àárọ̀. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ Tuesday wọ́n máa ń ṣe kíni wọ́n máa ṣe Bible study wọ́n máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run gba ara wọn ní ìyànjú ní aago mẹ́fà àṣálẹ́ di aago mẹ́jọ àṣálẹ́ aago mẹ́fà di aago mẹ́jọ àṣálẹ́ ní gbogbo ọjọ́ Tuesday. You know, she Bible study. I'm not sure. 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 I'm not onibisi ati awon lomo wewe ati an to oju ala fun ojo oju ala fun omo won de ma oju e na won fin gbadura fun oko gbadura fun idile gbadura fun ebi ati ara ati awon olulufe won ni gbogbo ojo west won ma se pade alaboyun ati onibisi ni gbogbo ojo west ni aago mesan aro di aago mokanla aro aago mesan aro di aago mokanla aro bele ti ma pade iya afi oluwaleye mercy oluwa pelomi ni gbogbo ojo west bele ti ma pade won awon ni iya gbe bi ijo CAC orisun ye àwọn ni ìyá àgbẹ̀bí àwọn ni agbọmọlà àwọn ni ọlọ́run gbé sí ẹlẹ́ṣin ni láti máa ran àwọn olaboyún lọ́wọ́ ní gbogbo ọjọ́ Wednesday ní aago mẹ́sàn-án àárọ̀ di aago mọ́kànlá. Abanigbeludo ri
apa ni gbe lodori olorun oku ise lenu aye mi gbogbo yin temi on le ti gbo ye apa ni gbe lodori lati enu Esther Igbekele Iwalesin Duchess of Gospel Music on le ti gbo ye Esther Igbekele Iwalesin wa le baba e ka bo si reto yin temi gongongon e lo ma download e elekini e lo ma ra e lo ma wo na e lo ma download ka kiri apa ni gbe lodori lati enu Evangelist Esther Igbekele Iwalesin Benny, agbomojo lomo kini lomo fuju jo Benny, agbomojo lomo moju, agbomojo lomo kini lomo moju. E ka bo si leto, wa le baba, awon ti orisun yi si esi orisun yi ni e. Benny ni jo Christ Apostolic Church orisun yi. Ni gbogbo ojo Friday na ma nse showroom won ba se so lo tele ni gbogbo ojo Friday ma nse show ni dago meji la aro kutu dago marun be ni showroom be kan na ma nse pade kan ni 72 hours of marathon and breakthrough prayer 72 hours of marathon and breakthrough prayer won pe akori pade na ni emi yo se ohun tuntun emi yo se ohun tuntun pade ma wa ni gbogbo ojo Wednesday Thursday Friday to ba gbe yin osu March June September ati December tori osu meta meta na ma se program ye every March June September and December so ti March you ma wa ye ni on the 24 25 and 26 osu that is Wednesday Thursday Friday to gbe yin osu yi ni olu ijo won ni si number 7 Abule Ojo Road Alagbole Akute Ogun State ijo si esi orisu be na ti ma se pade na Ben, ni mo yo so fun ipade 72 hours of marathon and breakthrough prayer no 72 hours of ma wa ninu ijo wo to bo ara iwa darapo mo ni aro o le darapo mo ni showu en te bara yi ni aro boya show ni lagbara ti darapo mo e darapo mo ni jo si esi orisun yi emi yo se ohun tuntun olorun ade se ohun tuntun na gbogbo wa patapata e le ko won lori number yi boya fun adura abi gba ni niyanju abi en te ba nbo ni ijo na e le pon fun direction e le pe alase ati odari ijo na en ti olorun gbe ijo na le lowo awon na ni pastor joseph adeoji oluleye pastor joseph adeoji oluleye awon ni olorun gbe ijo na le lowo e le pon so number yi +234 80 32 36 98 43 le kan si +234 80 32 36 98 43 number to just see Josie is orisun yoni e ma gbagbe 72 hours of marathon and breakthrough prayer kare osu do ma waye Wednesday Thursday Friday to gbeyin osu on the 23 24 on the 24 25 and 26 ben gbogbo nte wa ni alagbole akute ajuwon ikeja isasi e darapo mo ni jo CAC orisun yoni Ben mo ti le yin temi tara IB Jazz lati Accra Ghana e ka bo sori eto e ma ba share program yen patapata ba share si bigin si gbogbo platform te ba wa gbo en te wa line pelu demi opportunity sellers wale baba gbogbo yin temi patapata IB Jazz e ma ba share program yen e se gbe shin dara ko mo lo lila Nibe je ka kojo lo si abala kina yan field so number ti ma ba fi da si eto ni +233 555 281462 Bẹ́ẹ̀ni ògo kíni ògo pọ̀ lórí ẹ̀ abala kíni àyàn fìlù sọ láwà ẹ sọ fún gbogbo àwọn èèyàn tiwa tó mọ̀ nípa lè tó gbọ́ lò pé kan darapọ̀ wọn ní abala kíni àyàn fìlù sọ mo sọ fún pé aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ Papiti Affordables ó ti kó ẹ̀bùn ńláńláńlá fún wa ká máa pè fún àwọn olólùfẹ́ wa tó bá gba nǹkan tí àyàn fi kíni tí àyàn fìlù sọ.
Bye, I just can't come back on tea and feel it so. On let it go, you continue and feel it so. Continue and feel it so, let it go, you know, so you know, by the bad, that's it too. Tell Jebon, like, I just got two little legs on see. Boy, and continue and feel so. I was saying, number one, keep a dash it. Ben, your long balloon jabber, a banning berry loju, Beninja Keru Bonija. Olorun arabaribiti aripira pata kini eya juda olorun ba lo je be be ni o olorun lo le mi mi ajeje owo ko gberu dori eni to leru lo leru olorun oba yi kini kon lo le mi mi on le mi gogo ba on le ti gbo ye abani gberu dori lati enu Esther igbekele iwalesi asopoku nigba ti mo fe subu o gbe mi ra irawo mi tojo yi aye ma se pa o o me o fun mi logo ajedale anu to fi ba me fi ko se be ni ogo ajedale ni agba olorun fun gogo wa ni agba olorun ani je kini ani kuko owo bo se le to kakiri agbaye ko ni le mo emi ati eyin ni agbara olorun ore eto ro yin ale suba pelu sole keni e ti ka yikin ka tu kin ka koja lo si le ise papiti affordable life kan si ambo. Good news to everyone in Lagos and its environs from Papiti Affordable Enterprises. Papiti Affordable Enterprises gets you covered with the sales of quality smartphones and laptops. We have the varieties you're looking for. We help you repair and unlock your phones without any difficulty. We do phone flashing. We also sell accessories for all phones and gadgets. That's not all. Phones, laptops, and accessories are available in wholesales and retails. You can as well order for phones and laptops online. We will deliver to your doorstep. Papiti Affordable Enterprises is located at number 5 Fabulode Street, Fabulode Bus Stop, Akute Junction, Ogun State. Follow us on Instagram at Papiti Affordables. Email papitiaffordables@gmail.com. Website www.papitiaffordablescent.com. For more information, call Mr. Oluwaleye Michael Oluwatosin, also known as Papiti, on +234 704 300 0194. Or +234 809 603 8231. Papiti Affordable Enterprises for quality smartphones, laptops, and accessories. Benny. Gbogbo ẹtẹ wà lórí ìlàpàlúwà bẹ́ẹ̀ ni ẹ kààbọ̀ padà sórí ètò ìròyìn ayọ̀ wọn lẹ ti gbọ́ láti ẹnu iléeṣẹ́ Papiti Affordable sí ẹ gbogbo ẹ tẹfẹ́ra fóònù tẹfẹ́ra kọ̀m̀pútà tẹfẹ́ra láptọ̀pù afẹ́ra ẹ fẹ́ máa tuta ní abẹ́fẹ́ra lẹ́yọ ẹyọ abẹ́fẹ́ra gbogbo gadget accessories ní ẹfẹ́ra kézì ní ẹfẹ́ra pouching ní ẹfẹ́ra screen guarding ẹ kàn sí wọn níléeṣẹ́ Papiti Affordable wọn wà ní nọmba 5 Fabulude Street Fabulude Bus Stop Akute Junction, Akute Ogun State. Gbogbo ẹni tẹ wà ní Nàìjíríà, tẹ wà ní Alágbolé, tẹ wà ní Akute, tẹ wà ní Ìkẹjà, tẹ wà ní Lagos State, tẹ wà ní Ogun State, tẹ wà ní Ṣàgà. Gbogbo ibi tẹ wà, ẹ kàn sí wọn níléeṣẹ́ Papiti Affordables. Bóyá fóònù ẹ fẹ́ rà ni iPhone ni, Samsung phone ni, Tecno ni, Infinix ni, Huawei ni, ẹ kàn sí wọn níléeṣẹ́ Papiti Affordables. Bóyá oríṣiríṣi laptop ẹ fẹ́ rà ni,
boya Apple laptop le fera ni, HP laptop ni, Dell laptop ni, abi Samsung laptop ni, ile se papita for the nonta. Won ta kini quality ni won ta, o de wa durable. Diligence is our pride. Benny, diligence is our pride in the shape of Peter for the bus. And the Pella Shatu, the shape of Peter for the bus, Mr. Michael Ulua Leo, Ulua Tosi, Tigo Boyan Pony, Papi T. At most we know by +234 704 300 0194. Let's see +234 704 300 0194. Number to just the share. Papi T affordable snare. Benny Adekunle Adebayo Lemboye K Melody Adekunle Adebayo K Melody Mr. Sakula O Lemboye Jejejejeje ni Moriba Ile Anu Ori Ofelon O Ma Jefon Ni Ambaro Lon Ori Eto Ru Nyan Leshwa Kolo Sholi Kenny Majo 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 ẹgbọ́n mi àtàtà Kim Sọ́lì ẹ̀ka bọ̀ sórí ètò bẹ́ẹ̀ ni ẹ̀ka bọ̀ sórí ètò bí wọ́n ṣe ń sọ nípa iléeṣẹ́ Papi T Affordables ẹ tún lè kàn sí wọn lórí wẹ́bsáìtì wọn lórí Instagram ni papi_t_affordables kí wọ́n máa kọ̀ntáàtì wọn ní Instagram ni tó bá dẹ̀ jẹ́ pé ímeèlì náà ni papitaffordables@gmail.com lórí ímeèlì wọn papitaffordables@gmail.com to ba de je pe lori Facebook la je kin e fe link won ni e sha je kin e search fun Papi T Affordables e ma get won lowo kan won tun deliver bi ki te ba wa e pe won wa deliver ja fun ni le se Papi T Affordables aswa ni abala kin ayan feel so e pe wa wole ke san kan ti ayan feel so number de ma fi ba da si eto ni +233 555 281462 number to ja si odo wa me ni e okun mi ni de Benny, I could buy Leoro, Irio, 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 like for combine a laughing alone, Majetua. Kim Melody Langboye, a decuna de Bayo, Kim Melody, Mr. Sakula. Timothy Mon Papi T. Benny, our Timothy Mon 5 and 6 Papi T Langboye. Hello, my download only a Kim Melody, JJ, Tatue. Melody ni emboye o ti wa lori audio mark wa lori youtube o ti wa lori bomb play e lo ma download e ka kiri k melody majo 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 jeje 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 ni mori temi ba se jeje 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 ni mori temi ba be ni o gbugbo eyin ti wa pa pa gbe lolu fe Sholi Kenny e le reach follow awon social media and twitter e follow lori Facebook e follow lori yukini lori YouTube e sha search for Sholi Kenny Entertainment e le ma mo igba ta fe se programs wa ade awon programs ta tutu wa e le ma wo gogo won boye te raye wo program sin e yukini e lo ma wo won leyin leto leyin ta be te fe je gbadun e program na si le kan si e ti fe tu wo e lo download e ke lo wo lori YouTube wa Sholi Kenny Entertainment podo jori Facebook fan page wa ni ke follow lori Facebook fan page wa na Sholi Kenny Entertainment Benny. Abi e te fe polowo oja yin e fe ba wa duropo abi ni oro kan abi e ni information ko te fe fun ni le se Sholi Kenny Entertainment e ku wa leyin eto e po so yin number yi +233 555 281462 number to ja si odo wa ni e eto ro yin o si n tesi waju je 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 ni mori temi ba o je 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 ni mori temi ba o I don't know.
bẹ́ẹ̀ni ijó àti ọpẹ́ àti àlòtọ́síwá ní agbára ọlọ́run ìròyìn àlètò ètò ìròyìn ayọ̀ kí ni àyàn fi ń fìlù sọ ó ṣe kíni ó ṣe ń lọ lọ́wọ́ gbogbo ẹ̀yìn tiwa pátápátá ẹ kò wá wọlé àti ọfin pẹ́ ìbò ti wà nílẹ̀ lórí ètò yìí aláṣẹ àti olùdarí ṣe pàkìtì àfọdébùs wọn ṣe kí wọn ti kó ẹ̀bùn ńlá ńlá fún wa ká máa pè fún àwọn olólùfẹ́ wa ẹ̀yin tẹ́ mọ nǹkan táwọn fìlù sọ tẹ wá nílé onílù àbẹ́fẹ́ mọ̀ nípa ìlú tẹ̀tẹ̀ fẹ́ gbìyànjú ẹ pè wá wọlé ẹ kí ni ẹ pè wá wọlé kẹ sàn kẹ bá dá sètò. Bẹ́ẹ̀ni ní agbára lọ ikú ò ní pa láàánú wa àwọn tó jẹ́ alátìlẹyìn àwọn tó ràn wá lọ́wọ́ àwọn tó jẹ́ igi lẹ́yìn ògbà àwọn olólùfẹ́ wa pátápátá ìlú ikú ò ní pa yín fún wa ikú ò ní pa yín fún mi ní agbára ọlọ́run ẹ jẹ́ ká sáré kọjá sí iléeṣẹ́ global tech communication gbogbo tẹ fẹ́ ṣe sólà sínú ilé yín tẹ fẹ́ ṣe sí ọ́fíìsì yín tàbí tẹ fẹ́ ṣe sí anywhere solar system tẹ fẹ́ máa lo iná ìjọba àbẹ tẹ fẹ́ install inverter installation and tẹ fẹ́ install CCTV camera sínú ilé yín àbí sí ọ́fíìsì yín àbí anything electrical maintenance mi àbí anything house wiring ẹ̀kan sí wọn nílé iṣẹ́ global tech communication nílé iṣẹ́ global tech communication wà ní number 63 ìdímù ìjìgbò road ìdímù lagos state number 63 ìdímù ìjìgbò road ìdímù lagos state ibẹ̀ nílé iṣẹ́ global tech communication àbí kẹ́ ẹ pé aláṣẹ àti olùdarí ilé iṣẹ́ náà mr peter ajibade ẹ pọ̀n sórí nọ́mbà yìí +234 81 00 57 13 02 lẹ́ẹ̀kan sí +234 81 00 57 10 02 nọ́mbà tó já sí ilé iṣẹ́ global tech communication nìyẹn. Bẹ́ẹ̀ni gbogbo tó máa ṣàánú mi tó máa ṣàánú ẹ̀yìn olólùfẹ́ mi kò ní mọ́ wa ní agbára ọlọ́run ara wọn sí wa kí mẹ́rin lẹ́ ń gbọ́ yẹn mr sakula kí mẹ́rin lẹ́ ń gbọ́ yẹn akọrin bí ẹni láyìn akọrin bí ẹni jẹ̀kọ́ mr sakula adékunlé adébáyọ̀ kí melody ò lẹ́ ń gbọ́ yẹn ẹ ló máa da ẹlòdò orin yẹn ẹ ló máa da ẹsẹ̀ search fún ní youtube ni audio mark ni ẹ search fún níbẹ̀ bump play ni ẹ search fún níbẹ̀ ẹsẹ̀ ṣe kí melody ó máa gbé wá fún gbogbo orin wọn ẹ ló máa da ẹlòdò yẹn. Bẹ́ẹ̀ni ikú ò ní pa láàánú wọn ní agbára ọlọ́run gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá ẹ̀yin tẹ́ ń fọ́lọ́ wa ẹ̀yin olólùfẹ́ fọ́ṣọ́lé kẹ́ni tẹ́ ń kíni tẹ́ ń fi àdúrà tiwa lẹ́yìn tẹ́ ń wo púrọ́gàmù ní gbogbo ìgbà àti ẹ̀yin àtàwọn olórí àtàláàánú àtẹ̀bí àtàrà ikú ò ní pa nìkan ní agbára ọlọ́run a máa dàgbà nínú ọgbọ́n nínú ọgbọ́n nínú àlàáfíà ọlọ́run ni ètò ìròyìn ayọ̀ ìròyìn ayọ̀ lè tó bá ṣe máa ń ṣe ní gbogbo ọjọ́ Monday àti ọjọ́ Thursday ní déédé aago 7 àṣálẹ́ sí aago 8 ní Ghana time ṣùgbọ́n Nigeria time a jẹ́ aago 8 sí aago 9 ìròyìn ayọ̀ lè tó ètò ìròyìn ayọ̀. Bye.
ayo wa dun adun adun jo yin lo ni agbara lohun ore to ta wa ni eto iroyin ayo be ni eto iroyin ayo mo so fun yin gbojo Monday ati ojo Thursday ni ma won waye be ni ojo Monday ati ojo Thursday e le kan so lore to yi ke polo oja yin abi ke ba du opo abi eni be de shout out fe fe ki awon ololufe yin e kan so lore to iroyin ayo gbogbo awon ololufe yin ton se ojo bi patapata ka ba n celebrate won ka ba n dupe fun olorun na aye won e kan so ile ile se Shirley Kenny Entertainment be ni Shirley Kenny Entertainment so nton na ba o le se oba to roju la roda to ba ro tutu aturo to wi kini to mu bi oje ko so nton na ba o le se awesome le ngbo ye abe omo aweshola abiodun omo kini omo aweshola awesome alase atodare ise awesome tones band fun time le ngbo lati enu awesome be fun time na ngbo lati enu awesome Bẹ́ẹ̀ni o kò sọ tọ́lọ̀ ògbà ò lè ṣe ọba tó ṣe ti lágbájá ń ṣe tèmi ọba tó ṣe tèmi ga ṣe ti ẹ̀yìn bẹ́ẹ̀ni kò sọ tọ́lọ̀ ògbà ò lè ṣe ẹjẹ́ ká yíkí ni a ní àdúró tí ọlọ́run kì í jogún òfo orí ètò ìròyìn alẹ́ ṣe wà. Ọsàn máa dùnú fọ́, àbí ọsàn ló ń kọrin tuntun. Ọsàn máa dùnú fọ́, àbí ọsàn ló ń kọrin tuntun. Bàbá dára sí mi, ṣẹ́bẹ̀ rí ló pètè tó. Ọsàn máa dùnú fọ́, àbí ọsàn ló ń kọrin tuntun. Ọkọ láyé mi, ṣẹ́bẹ̀ mi ló ń bọ̀ sí pa. Bẹ́ẹ̀ ni o, àbí ọsàn bàbá dára sí mi, ọkọ láyé mi ò ní gbọ́ yẹn, Abiodun ọmọ bàbá ọmọ Àṣìbọ́ṣọlá. Awesome le ngbo yen be ni o so lo ma download e kaakiri ma so fun igbo on tan lo patapata e lo ma download yen te like oni te ma fun yin te like tun gba te like oni ta ma fun yin e lo ma download e o wa lori line o wa lori online o wa lori youtube o wa lori audio mic o wa lori bomb play e te search fun lori youtube la so awesome ma gba fun yin e lo ma download e kaakiri awesome le ngbo yen lati enu Abiodun Omaresola mo ti ri alasa to ya le se Samitech International e ka bo sori e ma ba share program yen I'm not going to be able to do it. A ni pe ma dagbere fun lori eto fun ti asale o ba tun di ojo Monday to nbo e tun pade wa lori eto fun akotun eto iroyin ayo be ni iroyin ayo ni gbogbo lo ma di ma je fun gbogbo ni agbara Olorun o ya le o no wa si ja pe pe o yara bi so dem pe be ni gbogbo yin temi patapata arewa ade oyi gbogbo yin te ti wa lori apelu wa patapata yin kini mo ti rowo yin be mo ti ye kini mo ti rowo yin e ma ba share program yen ko le debite ko de La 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 la
ni egbon mi atata ki n so li e ka bo sori eto mo so fun yin gbogbo en te fe ba du po ni le se sole ken entertainment abete fe se be the shout out fun olulufe yin e kan si won ni le se wa ka ba yin pon wonle ka ba yin gbe won laruge ise ta mo se ju niyan Ben yo awesome le ngbo ye baba dara si mi okola ye mi alase awesome tunes band abi awesola le ngbo ye e lo ma download e kakiri ori eto iroyin alawa ani pe ma dabro fun yin gbogbo en te fe pe wa wole te ra ati pe wa wole e tun dara ko ma ni ojo me to nbo mejo monday to nbo lori fun akotun eto iroyin ayo Beni oba awon ba ni ogbugba tin gba lai lara baba loke o kini o ni ogbugba tin gba lai lara o ma gba wa lai gba Olorun Oni o ya si ma gba ko ya yi ala ura ogbugba tin wa lo ira pelu akatapata e comment bi te tin gbo wa e je ka ro wo yin loke won love na ni chicken e comment bi te tin gbo wa e comment bi te tin wa ori eto iroyin alawa ba se ma se ni gbojo monday ati ojo thursday ni dide ago meje si ago mejo sugbon nigeria time aje ago mejo si ago mesan other country mi mo ma mo binu mo time tele wa bo sha se kini e yo time si ra won be ni ori eto iroyin alawa gbogbo ẹni tèmi pátápátá kò ní ju báyìí lórí ètò ìròyìn ayọ̀ tọ́tù di ọjọ́ monday ẹtù darapọ̀ mọ́ ní dídá ago kan náà ní ago méje sí ago mẹ́jọ ìròyìn ayọ̀ lẹ́tọ̀ ètò ìròyìn ayọ̀ gbogbo ẹni tèmi pátápátá ẹ ṣe gan ẹ máa bá wa ṣe program rẹ bẹ́ẹ̀ ni ẹ ṣe àti platform tó bá wà ẹ ṣe àti group tó bá wà ẹ ṣe àti page tó bá wà bẹ́ẹ̀ ni ẹ ṣe káàkiri ìròyìn ayọ̀ kí gbogbo wọn lè jẹ gbádùn ètò ìròyìn ayọ̀ bẹ́ẹ̀ náà ṣe ń jẹ gbádùn káwọn míì lè jẹ kí ni kó lè jẹ gbádùn ètò ìròyìn ayọ̀ kò ní ju báyìí lọ ẹni tó fẹ́ polówó iléeṣẹ́ yín tó fẹ́ bá dùn pọ̀ bẹ́ẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe àtọ̀ fún àwọn olólùfẹ́ yín ni ẹ kàn sí wa níléeṣẹ́ Surely Kenny Entertainment nọ́mbà tí wọ́n fi bá dùn pọ̀ ni +233 555 281462 lẹ́ẹ̀kan sí +233 555 281462 ní abala kí ni àyàn fìlù sọ àti ní sọkàn tí àyàn fìlù sọ síwájú di ọjọ́ mẹ́jọ àbí ní ọjọ́ mọ́tọ́ mọ́ndé tó ń bọ̀ ayé kí ni àtún kọ̀ntínú àti kí ni àtún tẹ̀síwájú kò ní ju báyìí lọ ẹ ṣe gbogbo ẹṣin darapọ̀ mọ́ ní gbogbo gbà ó dàrọ̀ ká sùn láyọ̀ ẹ ṣe gbogbo ẹ̀yin olólùfẹ́ Surely Kenny. You are great.